Màmá, màmá mi, abiyamọ bí rẹ ò sí màmá mi. Màmá, màmá mi o, abiyamọ bí rẹ ò sí màmá mi. Olóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ̀n mi fọdún mẹ́ta. Tójó kẹrẹ pé bí sùn ló pọ̀ jù. Ọjọ́ màmá pé bí sùn kí n lè jẹun, kí n lè wọṣọ, kí n lè wọ bàtà, kí n má wá kìsà ló pọ̀ jù ilé ayé. Abiyamọ, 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 abiyamọ bí ti yẹ yàtọ̀. Abiyamọ, abiyamọ bí ti yẹ yàtọ̀. Abiyamọ, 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 abiyamọ bí ti yẹ yàtọ̀. Abiyamọ, abiyamọ bí ti yẹ yàtọ̀. Abiyamọ. Ẹ máa pé kò ṣẹ, ẹ máa pé kò ṣẹ. Ọdẹ rògbò ọdẹ pẹ̀rọ, ẹran kí lọdẹ pa. Ọdẹ pẹ̀rọ kété, ikú arẹwà kété, àrùn arẹwà kété. Ẹ máa pé kò ṣẹ, ẹ máa pé kò ṣẹ. Ọdẹ rògbò ọdẹ pẹ̀rọ, ẹran kí lọdẹ pa. Ọdẹ pẹ̀rọ wàwà, ìrì àwa ò wálé, ọlá wa ò wálé, ìbùkún àwa ò wálé. Ẹ máa pé kò ṣẹ. Ọmọ wù mí o, Ábígẹ́lì o, ìyá dáadáa o, Elizabeth, abiyamọ tòótọ́ o, màmá onínúure o, ọdún ẹ lóde o. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó pa àwọn ọmọ ẹbí tara ti ilé, ọba tó jẹ́ kó túbọ̀ ṣàmọ́dún òkú ọdún ó ti ṣọdún èyí náà kò níjà àṣemọ́ níwò ìyá mọ́dún. Ìgbà lérè léni, àwo lérè léni, torí èlé lobìnrin ríra nǹkan bẹ́ẹ̀ lọ́jà. Ní fọdún èyí dágbére sáyé, ní fọdún èyí pìtàn ibi láṣẹ Ìdùmarè lókè. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀ lágbọ́rọ̀ lọ́rùn ọba. Ìgbà rẹ̀ tí wàá dùn yọ lọ́rùn ọba ò ní fi ìgbà ọ́ lẹ́kùn. Ọmọ wù mí o, ìyá dáadáa o, mẹ́bí àwọn ọmọ rẹ̀ ní Pastor Prince Adéwálé, Rótìmí ọmọ wù mí, Bíọ́lá, Pastor Dáre, Wòlíì Ṣẹ́gun, Prophet Jọ̀nù, Esther hallelujah. Mẹ́bà àwọn ọmọ rẹ̀ ní ìyá àwọn ọmọ rẹ̀ onídókúmọ́ lọ́wọ́ lágbọ́ Ọlọ́run ọba, àti àwọn ọmọ rẹ̀, àti ọkọ ọmọ rẹ̀, àti aya ọmọ rẹ̀, àtọmọ ọmọ rẹ̀. Wọn ò ní fi ọ́ sílẹ̀ sáyé lọ lágbọ́ Ọlọ́run ọba. Ẹrù tábìyamọ kì í tú, wọn ò ní gbé ká ọmọlé láṣẹ Ìdùmarè lókè. Ọmọ wù mí o, Abigail, Elizabeth, ìjíǹjí mo jí lé àwọn bàbá tèmi, àwọn aya rẹ̀, ìyàwó àwọn ọmọ rẹ̀ ni wọ́n rán mi wá bí. Wọ́n ní mọ̀ kìyà dáadáa, wọ́n ní màmá Abigail tó rí ìyẹn, ó ní bí ọmọ ló ṣe mú gbogbo wa. Ó ní kò jẹ́ ká mọ̀ lára o, ó ní abiyamọ tó ó tọ́ ni, ó ní abiyamọ abọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Wọ́n ní kò ṣe wá bí ìyàwó rárá, bí ọmọ ló ṣe mú wa. Níṣẹ́ ló gbé wà pọ̀ sẹ́yìn rẹ̀ tí ó já jábọ́. Wọ́n lábíyamọ tó ó tọ́ níyàn o, wọ́n lábíyamọ abọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀, abiyamọ lójú ogun lé. Wọ́n lóun níyà ọkọ wa tó rí ìyẹn, wọ́n ní kì í ṣe ìyá ọkọ wa ní nǹkan yá wa ni. Gbogbo àwọn aya rẹ̀
gbogbo àwọn aya ọmọ rẹ àwọn náà ni mo kì í ọ́ àwọn náà rán mi wá síbí wọ́n wá tún ní mo bá wọnúlẹ̀ àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ lọ Ìgbore ṣá ní ilé o ọmọ Ìgbore àṣà ọwọ́ máa ṣáwọ́lé rí o ọmọ àṣàlẹ̀ jẹjẹjẹjẹjẹ bí ẹni tó robìnrin rí bí ogun bí ogun bí ogun bí ogun àyà ń bẹ nínú ilé yín máa gbọ́ dídùn ẹnu mi ọwọ́ máa ké bí ọlọ́lá ọwọ́ máa fọta mọ́dí ìwọ ló máa gbọ́dí ìgbọ̀n máa gbọ́dí sí ọmọ agbọ́dẹ rẹ ni wọ́n pè é àwọn bàbá rẹ ọmọ agẹ́sí sáwọ́ ọmọ aṣáwọ́ kó gbé ni o ọmọ ṣe ètùtù kó gbẹ̀yàn Ìgbore ń bẹ níjẹ̀bú Ìgbore ń bẹ lẹ́kọ̀ọ́lé Ìgbore ń bẹ lábẹ́ Olúmọ ìyẹn Ẹ̀gbá mọ́ lákẹjọ́ bíbẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ Ẹ̀gbá mọ́ lákẹjọ́ bí ó ọmọ gbòǹgbò àkàlà ọmọ erinjó ogun ọ̀la o ọmọ máa jó méjì máa jó gbẹ̀rún o máa jó gbẹ̀rún mọ́mọ́ jó gbẹ̀kọ́ tó rẹ́rù nísìnyí ẹ̀kọ́ nísìnyìyàn báyìí sọ Abigail ó mọ̀ pé báwa ni Ẹ̀gbá méjì níjà ara wọn níyàn kọ́kọ́ bá ti ní báyìí sí èkejì àsìmọ́ ní báwa ní nínú ilé bàbá tó bí ọlọ́mọ kì í ní wọ́n wá ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe nílé bàbá tó bí ọlọ́mọ wọ́n mọ̀ mí sẹ́mi ní Mẹ́kà ẹ̀yin mọ̀ mí odògùn lẹ́gbàá àti yín ó gòkè àràfà ní Mẹ́kà ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá àti yín ẹ̀gbára kémọ̀ jòjòjò lọ́fà àjọgbẹ̀rún mọ̀mọ́ jọgbẹ̀kọ̀tù rẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyìyàn àwọn kọ́kọ́ mọ̀ tiẹ̀ sábẹ́wé o àwọn bàbá tí yí gbọ́wọ́kọ́mọ tí wọ́n sábẹ́ Olúmọ ibẹ̀ lolú fi mọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá mọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà ọwọ́ mẹ́rin jogún ọ̀la ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìògbò lójú ogun ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá tí mo mọ fífi òrò kí n tó ṣẹ̀dẹ̀ eégún mọ́nú olùgbọ́njọ bí ọmọ àṣẹ tí mo mi kíkan mo ro lọ́tà ọmọ rò tí kú yùmúyùmú ọmọ kọ́gbà tó bá ṣe yùmúyùmú ó sọ̀rọ̀ ó jẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá mọ Lísà bí òkú ọdún òkú yẹdùn àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún rẹ ló sì mọ bá wọn ṣe yóò bá bí ọpẹta ní kọrin ewì yìí kò mọ wí fún wọn wípé èmi ní àgbègbè ló kọ́ méjì àgbẹ̀ níjẹ́ ó bá dò ní kékèké ó sẹ́yẹ tó lè bá pàrọ̀ gé nínú oko èmi làkàn kẹ́ẹ̀játa wọ́n mẹ́yìn ilé àkọ́bí ṣẹ̀ṣẹ̀ ọmọ àròjò Ìjẹ̀bú ní yọmẹrẹ níwà ó tún díjọ́ mi ọjọ́.